ẹsàn kankan kò sí èèyàn tó bá jẹ èèyàn gidi èèyàn tó ní làákàyè tó máa ronú báhun bẹ̀tẹ̀ èèyàn tó mọ nǹkan tó fẹ́ lọ rí lọ́hùn kò ní ro owó tó fẹ́ ná yẹn nǹkan burúkú tó fẹ́ lọ ṣe lọ́hùn yẹn ni yóò máa rò tó fi já sí pé ní kì í ṣe gbogbo ẹni tó bá ṣiṣẹ́ rere ní gbẹ̀sán re àníyàn tó oníkálukú fi ṣe é lé oníkálukú ó fi gbà á abímọ ní ibi tí ò da kò sọ pé kọmọ yẹn náà kó má dà àwa bímọ níbi tó da kò sọ pé kọmọ yẹn ṣe kí ni kọmọ yẹn kó da lápèjúwe ẹ máa rí nínú àwọn ọmọ àfáà tó yá sí pé ní wọ́n yàyàkuyà ó ṣe rí bẹ́ẹ̀ ó jẹ́ iṣẹ́ àdúrà fọmọ ọlọ́mọ yín gbà so kí ló dé tó rí bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ máa rọ́mọ tí ó já sí pé ní ó máa wá nídìílé àtàpátá dìde yóò sì ní ìmọ̀ ju ọmọ àfáà mi lọ tó bọ́ lọ́wọ́ bá bó ṣe ń tò nìyẹn ṣe rí mẹ́kà lílọ nǹkan méjì ni àkọ́kọ́ ni pé lílọ téèyàn fẹ́ lọ sọ́hùn ọlọ́run fẹ́ jẹ́ kí onítọ̀hún yẹn fi ronú pìwàdà ẹlẹ́ẹ̀kejì yóò gba ẹ̀sán ìwà tó bá wù yóò gbà á lọ́hùn nítorí pé ìwọ tó bá ń wà tí ò da níbi tó wà tó bá dọ̀hùn wà gbà bàbá kan nígbà tó lọ sí mẹ́kà ó jẹ́ ẹni tó máa ń ta omi ní nàìjíríà fáwọn èèyàn débi pé tó bá ta omi ní tẹ́nà tó wáyé pé báàfù méjì lẹ́fẹ́ pọn tẹ́ bá ṣèṣì pọn báàfù kẹta ó máa na onítọ̀hún yẹn ó máa nàá nàkunà nígbà tó dé aron tọ́fun wa ń gbẹ́ òun náà fẹ́ mu omi nígbà tó ṣí táàpù kínní omi ò yọ ó ṣí táàpù kejì omi ò yọ ó ṣí táàpù kẹta omi ò yọ nẹnìkan tó wá ẹlòmíì ò sì débẹ̀ yóò ṣí omi ayọ̀ fún nẹnìkan wá sọ fún pé àbàbá ṣé kò ń ṣe pé ń ta omi ní nàìjíríà ó ní bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ máa ń fomi ṣan ó ní bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ pe lé nísìnyí pé kí wọ́n ṣe omi yẹn lẹ̀ ọ́ ẹ̀ ṣe ẹ̀ ní romi mú ń bí nígbà tó pe ilé tí ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ ṣe omi lẹ́pẹ́ bàbá òun sọ pé kóun fún yín lómi lọ́fẹ̀ẹ́ táwọn yan pariwo pé bàbá wèrè fún wa lómi lé ni ó kíní gan kíní gan. Àtẹ̀wé kúbẹ̀ àbí torí pé bàbá ò sí ń lé. Ike bàbá ò sí ń lé. Lọmọ yẹn ṣe ń fún wọn. Ló ṣe ń fún wọn nígbà náà ló tó ṣe omi lómi tó yọ fún. Nígbà tó máa dé padà sí Nàìjíríà báyìí kò ta omi mọ́ bẹ́ẹ̀ sí fáwọn èèyàn lómi lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ sì ni alẹ́ lómi tó sì lọ sí Mẹ́kà yẹn náà tó yá sí pé ni wọ́n wo kàábà lọ́ọ̀kan báyìí. Kò sì fojú gan ni rẹ̀ ẹni tó bá wá lọ tọ́lọ́run bá sọ pé kó fojú gan ni kàábà tó rí iṣẹ́ àṣepéṣe tó bá wá lọ ń ṣe ìranù níbẹ̀ ajá sí pé ní ọlọ́run ti kọ ìyà àti ìbànújẹ́ ọlọ́run ti kọ́ fún un nítorí pé kò nẹ́sàn kankan tí ó gbà lọ́dọ̀ ọlọ́run ó kọ̀ lọ ṣe wàhálà lásán alẹ́ ni tí ò lọ sọ́hùn tó sì gbà ládàá bí ìgbà kò lọ sọ́hùn lọ́jọ́ kan arákùnrin kan ó fẹ́ lọ sí àj ó wá kó owó ńlá owó tó tóbi ó wá sọ pé jẹ́ kóun lọ dágbére fún ọ̀rẹ́ òun nígbà òun lọ sí àj o nígbà tó máa dé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ló bá bọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹun ọ̀rẹ́ rẹ̀ wá pè pé wá jẹun ó wá wò pé irú ọ̀rẹ́ wò nílé pé láti ijọ́ tóun ti mọ ọ̀rẹ́ yìí kódà kó ní ₦5 ó pè kó fún yàn ju kó na sórí ara ẹ̀ lọ nígbà tó wá ṣe tán ló wá pè ọ̀rẹ́ pé ó ṣe ń jẹun wọmuwọmuwọmu tó tiẹ̀ wá lè pè mí pé wá jẹun ọ̀rẹ́ wá bẹ̀rẹ̀ sí ni sunkún ó wá sọ pé in tó fà á tóun fi lè fún ẹ jẹ ni pé ó ti tó ọ̀sẹ̀ kan tóun àti ìyàwó òun ti jẹun gbẹ̀yìn ipe níjẹta ni wọ́n pa ẹran ìbáká òkú ń bete tóun rí ní ojú títì ipe òun lòun gbé wálé tóun ṣe ayan rẹ̀ tóun àti ìyàwó òun jọ ń jẹ ipe ṣé wàá da kóun fún ẹ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ tó ti mọ̀ pé aráàmù ni ipe nǹkan tó fà á ni ẹ má bínú omi wá bọ́ lójú arákùnrin tó ń lọ sí àjìyẹn náà pé ìyà ló ń jẹ́ báyìí ó wá mú owó yẹn ó wá dà sí méjì ó wá fún nídà kan ó wá padà sílé kò fi lè lọ sí àjì lọ́dún yẹn mọ́ nígbà tí àwọn tó wá lọ nílùú ẹ̀ tí wọ́n lọ arákùnrin kan wá sùn sí arọ̀m ó wá ń gbọ́ ohùn lókè pé ẹni tọ́nà wọn bá gba àjì ẹ̀jù lọ́dún yìí o arákùnrin báyìí nílùú báyìí kò sì sí ní àárín wọn bẹ́ẹ̀ nígbà tí ìyẹn wá dé láti àj ó wá wá arákùnrin yẹn lọ wá sọ pé ẹ kú oríire o kíní kan o ipò òun gbọ́ òun yẹn kò ń ṣe ẹ̀kan kò ń ṣe ẹ̀méjì tọ́nà ń bá òun sọ pé yìí ni ó gba àj tí ń lò ní òun ò lọ sí àj kíní kan báwo lẹ ṣe ṣe ìyẹn òun ò lọ ó ní ẹ̀ lọ báwo tọ́nà tó fi lè máa rìvíù òun ó wá ṣàlàyé tó ṣẹlẹ̀ fún un ìyẹn wá ní a jẹ́ pé n tẹ́ ṣe yẹn lọ́lọ́run gbà lẹ́sàn fún yín lọ́lọ́run fi wá fún yín lẹ́sàn láì dé ọ̀hún ẹ̀wòrú nǹkan bẹ́ẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ta bá lè wù ká ṣe ìwà ni ẹja tún ṣe mò ń lọ church mò ń lọ mọ́ṣáláṣí kò sọ pé kéèyàn da o àwa ni ká tún ara ṣe bílù ti rí yìí náà nísìnyí àwa látúnṣe. Bílù ti wá rí sìn ta ni ká dẹ̀bi rò àwọn wo ni yóò gbà ládá ṣé àwa tí yà jẹ lágbàládá ni àbí àwọn tó ń fìyà jẹ wá. Àwọn tí wọn ò bá ṣe ẹ̀tọ́ wọn bó ti yẹ kí wọ́n ṣe ẹ̀tọ́ wọn ni wọ́n jẹ̀yà
la pe ju enisin te won pe nkan wa ma bo la toke latodo president o ma na won ti won ma fi se asoju nigba ti won increase owo awon kan lati 2 million si 5 million awon to wa labe ti wo o si increase owo titi won na iyan ni o je iya re bo je ja si pe ni oke na won o je o be iya titi won ma kere si titi awon yin ni ibi ta ti mo pe won je ni pe imomu to nkinun fun awon jomo gbogbo e se awon jomo yen orun e lo wa so only lati ma be olodun lati le ma wa fori ti lo bi ati pe eyan o kin sare du pe mo fe do lori ipo nla ni ki se ipo ole ko si fole akiyan ni ma nje olori so gbogbo en ti o ba ye ko se eto bo se ye ko se eto fa awon eyan ohun ni yo je ya e to ustaz alege jamio amura sodu eh ngba ta ba fi ri ose to nbo lohun inshallah eh a ti ma pale mo fun ileya ki le fe so fa awon muslimi ka ma fi yen ka se le nle now en ti mo fe so gbogbo a le ohun na ni pe se ri ileya ibanuje ni o fi bere fun anabi wa ibrahim olorun a fi idunu o fi pari e ileya olorun fe ka jo ka ni anu ara wa ileya olorun fe ka fi ronu kafironu pada pe to ba ja si pe ni ikanu awon mo ala ba npa fun odun le abawo ninu wa fi ma dun to olorun be ka fi ni beru ohun si ni fun di ele gbogbo a ta fe se leya e je ka ni suru ka ma konju lati wa nkan ti o ye ka wa ke je ka se mimo e je a se to fun eni to ye ka neto en ti o ba ri aso wo ko ma banu je o eni ti o ba ri bata o ko ma banu je o nitori pe yen gongo ko olorun fe wo aniyan re ati dada to ba se nbe lọlọrun ba lo fe wo eja fidunu eja fi jo jeran eja fidunu eja fi idunu atayo ka fi pa eran e ma ja ni iwa keta bi iwa nkan mi si omo lakeji gbogbo en to ba di omo lakeji sinu wa bo ti so fun abi wa be ti jo pari e nitori pe nti le agbe wa na ni e pe ka se kini ka ni anu awa mo si be olorun olorun yo je ko ba alaye yo ba alayo adura to olorun yo jo ba alayo o olorun ba o ni fi wa sile ko ni da wahala mu a se aimo ye odun a se laye pelu dunun ati alaafia to de wa ba wa yi yo fi ba tun orilede nigeria yo fi ba tun se gbo alase wa lato president governor ati gbogbo awon ti won be labe won papata olorun yo ba kan omo se gbogbo awa na olorun ba yo ba yi ba wa yo ba yi ba ti dada allahumma rabbana la tudhil qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الحمد لله رب العالمين 081-3615-2856 081-3615-2856 ti e fi ba ustaz alege jamiu nta tin gbe yewo laaro yi ohun na ni pe se gbogbo iwa lo ni esan ehun ni gbogbo iwa lo ni esan ati rere ati buburu to ko to